gbogbo bẹ ṣe ń jà fẹ́mi mi ò mọ̀ ìmọ̀lára ẹ̀ sá ni mò ń rí ìwọ ọba tó ń jà fún mi ní ìkọ̀kọ̀ ìyìn ògo ní forúkọ rẹ o ọba láàánú Elédùmarè ọba tó yọ mí nínú ewu ayé kò sákàwé rẹ ní ayé àtọ̀run ìyìn ògo ní forúkọ rẹ o. ọkàn tó bá sinmi lé Olúwa òun ni a ó gbàlà. Mo gbàdúrà fún gbogbo ìwọ ṣẹ̀dá tó ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, gbogbo ibi tí ayé ti ń yàn ọ́ jẹ, gbogbo ibi tí wọ́n ti ń yan ìṣẹ̀dá rẹ jẹ, mo kéde bí wòlíì, àánú máa jà fún ẹ ńbẹ̀ lórúkọ Jésù. Mo rán àṣẹ jáde lónìí tí ń ṣe ọjọ́ keje oṣù kọkànlá ọdún 2024. Gbogbo eré ìje tó o ti ń sá láti January tó o mú èso rere jáde wá, mo kéde láti òní lọ lórúkọ Jésù kí eré ìje rẹ kó bẹ̀rẹ̀ sí ní mú ayọ̀ wá fún ọ, kí eré ìje rẹ kó bẹ̀rẹ̀ sí ní mú èso rere wá fún ọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ilẹ̀kùn àánú tí ó gbé ọ sókè, tí ó jọ pàdé olóore tó kàn, ilẹ̀kùn yẹn ṣí fún ọ.